Ils vont en Amérique de Rubawa. Ils vont en Fibrite de Rubawa. En Féroce de Rubawa. On en France de Rubawa. Si on peut en Laï. Qu'est-ce que vous êtes? Amour, on est un peu la gara. Mais quand ma fille au bout de Rubawa. À son mari, on l'a dit, on va le lancer, pas rien. Ah, tu sors, il en a un jala. Et on y a son. Ah, puis vous êtes nous, on vous l'a fait ou pas. Moi, pour vous, on y est. Awon re o le lodanu me ke ku si awon re olo o je lo joko je ta lo ma de ruba gbogbo yen no e ti oda do tan bi ofo bi pe na lo ko se mo ni baba aya ale awon ya a jo man je fun jo ni ale ka gun ni a je fun jo ro ro mo ni ewo le leyu eni o wa je fun. Et les canets qui viennent de la vie, ils sont venus. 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 Ils sont Why are you doing this? Igi aparun tanu osi laarin ati fan bayi kini o ma dun ni bi o tin jade ta tegun ni jade ma n pe ranu ni kan bafara ara ni ye do won la se ipo na rida bo pe tin se kan ya to solo e su to jade bi je se kan mi to le ko nu ke o le sin bo ya ati se kan ya to solo e su to le ko nu ke o le sin e fo ba da olo ni la hanahu la aba adahu la rahmatihi torado an mo ti lek e suko nu ke mi mo gbe jin si bi ke mi wa ko la attabidanna min ibadika nasiban makru e jo mo so fe suko de le gbe jin si ke mi oni e mu ipin temi ninu awon eda re to jomo leyin mi ta jo suko po o ni da do lori bulasan inu awon mo ti o dada adama o sa kan de o eni to hun nasiban makru do to lasi ni ko lo mo leyin be jo bon won na won jo won na wala udillannahum esuni so wonu udillannahum in so wonu ko lojo ona re wala umanniyannahum imma be ro pe ni ba ye lorun oye en ba da fun laye ni o da fun lorun imma be se mi awon eyan e pa eyan mo so pa o nlo meni ti o la eyan ba kirun jawo lo ku ti o pe yo la esuni wi be ta ni so mo pe ba kirun jawo lo قد أفلح المؤمنون لولو وينو سات مؤمنون الذين هم في صلاة خاشعون الله أهم من تلاوة الجري أهم من تلاوة الجري والذين هم للزكاة فاعلون والذين هم عن اللغو لا يبالي لانو أن لو أجا كساتي كوا والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون أرى الله وتبع دون ما هو أنو جابوا لهم وا في صلاة خاشعة مفرد دين يوكل وا أما تبع كنو إن بو دبي آية كسان قرآن تاتا تنتين تلين آية كني دي كوكلا أولي والذين على صلوات من يحفظون بو تيجي نو دون ما ulaika umul warithun olona won tun dogun ki wa jogun oni alladhi yarithuna firdausa hum fiha khalidun awon o jogun alladhi yarithuna firdausa pe ni mo se nu e ta lo so pe ba ki mo o de ma la lorun e n ba ki mo ola en ti o ki ru owo na gbere en ti o ki ru yo owo na gbere inu so to ma di amo lo wi be fa khalafa min ba di khalfun adaw salata wa tabu shahawati fa safa yalqawna ghaya ata fi le ti oki musa membe
Isa membe o Yusuf membe Suleiman membe o o ka gogbo won ati ka o jato na ati na Ibrahim ala ka o mi narfa o darajati man na shaina rabbaka akmal alim wa wahabna la Isaac wa Yaqub kullana adina wa Nuh adina min qabl wa min dhurriyyati Daud wa Suleiman wa Ayyub wa Yusuf wa Musa wa Harun wa kadhalika najzil mursalin wa Zakariya wa Yahya wa Isa wa Elias kullun min as-salihin wa Ismail wa Yasa wa Lut wa kullan faddalna 'ala al-'alamin wa min abaihim wa dhurriyyatihim wa ikhwanihim wa jitabainahum Wa dai na o ila sirati mustaqim o ka wa ni bi tin meji de logun lo ka loju kara olorun ni gbogbo ati mo ka ni nsin de na pa ni odo mi to ti ko soro won dai to gbogbo mo do lo mu ko ma mi ni wala asraku la ba ma ka ya ma lo ta ma do ko ma mi ni gbogbo se tan se de o ba de ko le gbogbo lo pada o no ma lo gbe so ale wa ni de so sa beji yo ba lo gbe ji de ti e ba je na wọn ni òṣìṣẹ́ tí èèwọ̀ ná kò nítorí ẹ̀dùn lówó aṣọ̀rẹ̀ ọ̀pọ̀ kù ni àmísọ̀ ti tàn níbi tí ń fẹ́ tiẹ̀ nínú sọ́ọ̀tù làásírì ayà kẹrìndínlógún ọlọ́ni kà máa tá lè ṣe ìtọ́ni ní kọ́ lálẹ́ lè ń sanú fún. Bala mma ka bọ̀rọ̀ ó da ìlú ìbàdí omi ìlú àkọ́kùnmọ́ rọ̀bálẹ̀ àlàní. Lọ́lọ́pàá ń parí wọn o. Ala la peju eyan dabi apeju esu ile ko la le sanu fun esu so fun e pe ko tolorun di keferi to ba ti di keferi o da fun o falamma kafaro mima pa won la se bala yubati kunna adana la ana e so won de ti o ma ge eran leti lati samisila mo so be ba le ran lona yan bi odun marun seyin e lo kenan wa ni sokoto abi kanu le wa ge ti eran lẹ́yìn sàmìtì ẹ ọ̀dàní ẹ lọ́ọ̀rà ẹ bá ti lọ́jà lọ́rọ̀ dá 200 naira àáfàá lágbájá sàrẹ̀ ẹ̀ràn ẹ má gé etí ẹ̀ràn mọ́ o ìlànà tẹ́sù fi lélẹ̀ ni o pé òun sọ wọn dẹ̀ tí ọmọ gé etí ẹ̀ràn láti máa sàmìtì lára débi pé àwọn àáfàá ní tọkàn ibẹ̀ ilé lu etí àbòdù mú òtì dolórí ibú obìnrin láti ṣe ọ̀ṣọ́ tọ́lọ́ ń wí ọlọ́run tọ́ nígbà tí ń sọ̀rọ̀ obìnrin ọlọ́run ní òun dààmú obìnrin sínú ọ̀ṣọ́ inú ọ̀ṣọ́ ládé obìnrin sí kóbìn olú etí kan fi nǹkan sí ọrọ̀ ọwọ́ wọn kò sí wọn kò sẹ́sẹ̀ ọ̀ṣọ́ ni fóbìnrin ṣẹ̀rí àfarahàn tá ẹni pákó ìdó lórí ibú òun náà wàá lu òsè tí ó wà kí nǹkan bọ̀ ó tún fi ọrùn ó tún dirun olórí ibú olúbọ́ọ̀lù kan ní london dirun òun bọ́ọ̀lù ni wọ́n ọ ẹni ìyàlẹ́ ọ kánú àbí àwọn tẹ́lẹ̀ ń tẹ́lẹ̀ ń wá kó o ti ń dirun ọmọ ẹni làwọn olórin ibú làwọn adébàdì ìṣòro tó kù láyé ló kù ẹnì kan máa dirun lẹ̀ yóò bá yàtọ̀ sun sẹ́kọ̀ọ́ orí ibú èèyàn wá ta débi pé ìṣesí ó ń bọ́ọ̀lù alókù ti ń ṣe ó ríṣe sí àáfàá ẹni ọlọ́run kankan ṣe lórí ilẹ̀ mà bó ń bọ́ọ̀lù kan ṣe àṣẹ ẹni bẹ́ẹ̀ èyí màkà owó èso àmọ́ àtẹ̀yìn tó báyìí àwọn tí ń bẹ níbi ọtí ń gbá bọ́ọ̀lù lọ́ńdọ̀ wọn ò rí ọrí wọn ò rí wọn rí orí tẹ́sí ẹ̀sìn ẹ̀sìn nara yín torí wọn àwọn tí ń pẹ́ mílíọ̀nsì ẹ̀yìn dà ń lé ẹ̀dùrà yẹn pàǹgùrà yín lọ́bẹ̀ láì ní pẹ́ kọ́ bọ̀ bí ìbá ṣe kó rí yẹn dàrú. irú ọ̀la dàdàwọ̀la akọ́nu rẹ̀ torí ọmọ àwọn tìlẹ̀ wà fúlàní tó ti máa ké nígbà yà á jókòó kanú ilé níbi ìlànà bọ́ọ̀lù ìlànà ibi tásìkò tí lọ́dà láì ní ìtumọ̀ kankan àsìkò táàrùjọ lórí ẹ̀jọ́ ọ̀dájọ́ bá a ṣe lọ sẹ́jú kọ̀ọ̀kan ló sẹ̀mí ayọ́ àtàrùjọ ẹ̀ kó sì ń wé ẹsẹ̀ dànù. nǹkan mọ̀ sí ọmọ ìyẹn o èso àṣẹ amúyẹn tó báyìí tó sì dìyẹn tó báyìí è wọ́n lè hàn mọ̀ ọ́nà wọn lásẹ̀ wọ́n máa yí ẹ̀dá ọlọ́run padà ọmọ dúdú tí gbàgbà máa ti yà máa
yo wole njo kan ko mo ni ara abu ani anti tare mary to mo du su ti de fofon o ti bora je mere o lo ye ton de ni wa ni ta ni je ye ton de ye ton de ti wa ko bo ye si le wo o lo na ni mo ni ni e da mi mama ni ah kini wo fi do mama o ya wo re pada ni olohun da on du and du e olohun da on ku pa wa mu ku pa re ewo ni ewo o be to a lo de oko to a lo bora ngo ti dele oko dudu lo ko fe o wa bora o ti ni yawo oko to pe ni tete li jade o tori o fe nfun fun o fe npo pa o dudu lo fe dudu lo mo to fi fe o se lati ni pa lo de ti o da wo na taye yin taye yin ju re o ele o so gugu ma re do lori igbo kini so wala da da bayi esu ni pa wala se o mo ye da pada elomi o da lugbo won a lo Germany elomi o lo Spain elomi lo Portugal won a lo fa wara awon titi ohun jo gbe ba ndagba ti ohun jo agbo so kale ti o yo jobojobo bayi ibi o yo jobojobo wale won a lo abe engine ni Spain abi Portugal won a lo bi awon to se jobojobo ku me won a na dawo e pada sawo mo 25 years era wo le yan se bara nu ka kiri aye seri a ni bo be ko ba ko lo fe yawo meji baba lagba gbe eru le so poloko osun fe keta fe dudu fe gupa fe giga fe ti oka ki mo gbe yara re eru ne yawo kan ni o yawo kan ni o ale 20 member intes fe ni won ba isu fe nto lo fe won ko olorun fa nke ko mo na to bala ko minna ni sai mo na fa la fa ru ba wana mo fe nto lo fe wala takrabu zina inna kana faisha ta asasa bila sinato lo na osmon gala manje ndu su belaze awon ase fe olo olo ne ba se ntin fe yo kan to no re ti yo kan lodo mi niya oye oloye wa may yatghir ash-shaytan waliyan min dunillahi faqad khasiran mubina Olorun le enikeni to ba mu esu lo re ayo leyin wo Oloba to fi Olorun le lo re to lo fi esu soro re fa do kusra kusran mubina la jaju to ti so folu fun gbo juma yaidu wa yumannihim wa ma yaiduhum ash-shaytanu illa ghurura Olorun ni so ma se ni ni lo fun ni yo ma dan lo kan le pe yo ye yo da fun ye duro suba yo ma e le fo mi lo naira ora ko fun baba lo ko fun fun so mo se ba ni fo mi o ti lo e su ni de su ni ta ya baba la wa ko mi ba tan kun era mo ba fo mi lo baba be ta na ti e na to be en to ti lo ju ta ti wa eru ju ka ni e ye ni o ise o ni owo le no se re ni 74 million ta ma ko formula lo di cement o di jeta kan lo manda sa lo ayi dia so to se ko di se lo ka so us ma de ni 20 a lo ni bag kan o do lo wo na ipe yi o wa lo ni baba lo ko fe lo ba ra o di 4 million ni ona o se ko 4 million wa ah baba o be e lo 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 ni bu le le yi o e na ni o se ni so gbo ru mi o kun bi ba won ko era ni esu ama so bi pe ese ntolo ofe e toju ona ibade ko da fun yin wa ma ya'idu ash-shaytanu illa ghurura esu o se lede kan ka fun yan ko den diri eta olorun ni al-ghururu eta gorofu billahi al-ghurur eta wa gorofu billahi al-ghurur shaytanu ni ghurur eta ni ghurur e wona san do ma tsata o ya eta lasan oni be ese kan bayi ka yo je yi ka yo boko won o ma pe dolowo olorun leta ni wa goroku billahi al-ghurur shaytan zin ya al-ghurur oni tayi oni tayi en bala yo ye to ro ye ni oye ayo ye yo ro ye yo si lowo shaytan to pe ko de ye o na fun re eni to ka ko so gboro na lowo re o si le mi na shaytan o jin lojojuma tẹnikan ni ó yẹun wọn rántí ìlú kẹta lọ
ya sango ya olori sango lu ogba exam no sa wa ko do an ba na o si wa lo do mi fun to le lo ni ji awo awa fe fi loko a do do baba mi ka ma lo do awo da se baba n be la yo ni be la ya de a baba o lo lori gbogbo lo sa lu awo o aso ti jade ojo meje te ma fe ti ya sango I said, si o si o mo lo omo ni anke ni anke mo le ti le anke mo tin be lodo wa mbada ya baba wa ko ti wa no le o la ba be eh odo le lo wa mo odo mi ni ah baba fe se na le bayi eyin ro mele mele ni ndu mo e ta de nu le mo lo ba ko ni lo ko le ka ko ni ta de ni aba ti joko a fa so ra re ah ogun be yen be I'm going to go to the house. Se anke so tan ara e fon mon o so fun bi e fe fi osi asango no ni sapo mon a fi se asango la san o ti je na asango o ti jade e meje tan ade e ko juma ka o je bi joke je lo to san le o je na asango ta wa lo nde le ha lo asalo yo ko ere asango fu asango bara ri e ko asango ni o pa mo le ti asango ti pala di odun keji o ti lo to wa asango o se pala pala ni se eh so fun so gbe won pa ni baba re awa da lobi won bo se mun da mo be sa wala emi na so fo da mi loju ni ti sa gbo ba pa lati yo ko ti pa o ti lo lo meji lo do mi olopa ni mo mun da re mo to pa ma lo te tun lo ko bi sa gbe pe ni e ya si baba ti do re ni se o ya ki o njo ni baba nko ja lo si igbo mo so ya ki o lu won we a ba so di re mo bayi mo ni baba ke se ba wa kiru yin baba ni ni kiru ele kiru emi olori kini kan mo le olorun je kiru e to ku mo ni ba ya sami ni sami e sami mo do ba fere yin e kiru mo ko ma dada ti lanke o ba ni to dada bo bu ba ni ma na se si mi o ti la ba ah ele ali ah o ti mi ma nu ba yi allah ma nu te ba be sa wa da mo ya sa go ogun wa nsa ogun si domine yin ba do tolorun won ninu ilu ta wa yi baba oke gege baba ti je baba oke gege ganga ki se awon alifa ganga ti nbe yo baba ti je baba oke gege ganga fun awon emi won ra nsi so go se nba yi won ta ko lo ja wa tan da ni lo le lati tefsiru ta fe wo na ton ni kini dide le na bi sigi to do eh baba ni baba sha ah to do wa ju bayi baba la wa ka ke kuru si so ba da ba fe ategun pe para so de toro o de te ti ran wa si baba gege ile keke so de wani o du e se kini lo da o da pa no le bayi o pa yan marun e mi le dan ka si o no ko ile e ni so mi bo lo ndo ni gbogbo ta de ka so pe o ma se pata ke kuru si e ri mi o yi o te dori ta mo afa ma se ni seru no ni nkan so no wo fi wo ba o pe si ayo omo ti o ti balaga omo meji won a fi kurani si lani o ma aye ma ko bo eye ke ku si bi e bi oni yi
eki kaaji gaga seru ni ya ayyuhal ladhina amanu innama al-khamru wal maisir wal azlam wal ansab rijsun min amali ash-shaytan fajtanibu la'allakum tuflihun innama yuridu an yuqiya innama yuridu ash-shaytanu an yuqiya bainakum al-adawata wal baghdha ويصدكم عن ذكر الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون أنا أستطيع أن أقول لكم أن أنا أقول لكم أسي أوتي ميمو أتي بوكو أوتي دي خمر أوتي إيكو أوغوغورو ولبن أوكي أروي بوكو أوتي دي أبي خمر أبي مخدرات ele é que diz al mesmo tempo está money então pode ir para cá para um lugar Pennywise wet solution por lá não deu se tudo acabou com o sistema com o vazão ele top go ele top mania manje em bagó eu bebo não ele top mania manje como anda loki dele nisso é meme ola nan joni abi ola nan e ti o tun fi n gba won yen lo ni sin the billion coins awon o le ni je be awon o le to si office mo to be nje ta mara 419 office am be lo ti ti o reke opposite mo sa si ni awon o le ni sin billion coins awon o le 419 gba tu e te ba ko won e pada sunkun owo won le yin o se ti o ni invest 1 million sodo wa then wakati meta 1 million o ti di 1.2 million mo ilu kini wa fe fita epo won eta ni elo ni won je lero lita epo kan ni le epo te fi sari je 200,000 la ni wakati meta elo ni won je lori bag cement ba ko lori cement te ba lo ra phone le ko 10,000 ba ta won ju ba da 100 ni o ta 13,000 o wo ese mo de ni le yin te lo be de ni e go po iwọn ba wọ to fi ma jeun lo ko fun oju re oja opo gobi naira bet niger bet golden bet silver bet gbogbo won dare ta wo le dare nlu ta na ya nbe won ba de bi pe won tun wa won mo nbe tin lo ija awon la ko we ni buka bet me sir to lo nlo npele iwo tete ti ta to lo npele iwo won an fi ele ha se ya ko we re awon ele ha to boju ebi won ta nba dan won se gbomule lanta won se ship won to se napo won se napo awon ele ha to boju awon afa oni rugba afa o lawa ni afa to ma ke won ko dun gugu e lo gugu ta ron se lewo me se wal ansabu an bo nkan yato solo nkan si lo halali kama bo nkan mi yato solo haramu rijisun min amali shaytan oku wal aslamu oku se wiwo ise wiwo olorun ni gbogbo re le konu nkan merin nu oti atemo ya re tete ti tati gbogbo mo yato ja lara re sisin nkan mi yato solo ise wiwo olorun ni sun olorun legbe ni min amali shaytani olorun ni se nu are se suni fajita ni bo opa se jina si la alla bi to fle on ke ba le jere ma fe jere o ni le jin kan mere no ta ni se suro nu wa ti ti ko ti kale fa mu alejo ta lo mo re lo le oko ti o lo wo wo oruko oko ati oruko ya re oruko mo wa gan lo bi ha to oruko ya re e lo mo wo ko to lo le oko won ni be o da yo gba asalebu kan te ni alebu kan to ni pe e ma die kan wa wa die en ti baba la wo je en ti e no ati gbe epo kan aluwe aligalo ni epo ati aso mo ti epo ti mo ese je so mo po ogo nti e ara ni baba wo ti je opo mu ko ni o omo na wa dele oko leyin tan gba eran gba die gba e ku lo re ibe wa da o ti mo pe se re le so ro ise ro da nwo e se se khara lo yo mo tin lo le oko ko se se khara se olodun fara mo ko fe je mi re wo dada o to wa fun arabo okun na lo se se khara ta bi san fi lele da ma adu ko bi se mi na le dunya
fali atawadho wuda li soya wali yari karakati mingeri fali ndo thumali yako alome niya sakiduka bi ilmiki wa asaduka bi kudaki wa asaduka minfodika athi fa inna katakidi wala akdir wa ta'alam wala alam wa anta allamu lukuyo Allahumma inkum ta'alam anna ad inkana yoso khairu li fi dini wa ma'ashu wa aqibati amri ajili ajili fangdibi wa yasuri wa barikli fi nafilani nafilani kwa sininu bi o lalari aso kupa abora aso kufu abori yifin abori abiyo rumi koninu emire ni uhu semi elesile ndo belonta ega kama kure zono yesu ti oku parubanya oron ni shesu ni kai jenesi إنما يريد الشيطان أن يوقع بينك وبين الله تعالى في الخمر والميسر. يسوع فما دوت على لا أن يبيع تيات تتة. أو في كم شيء تقوله هي. ترى كم من يبى متي يوتان يو بوا بار يو بيا له يو تونو ساسمو به. يو لو يو لا لو جاد ينو لرو. ترى تين با. أتاو ما بسني يو سفانة بك أدا فو. ما ما أبو رلا. نبوتي يوتان نبوتي ما لو لو جي ويبه. بابا مين جي ويبه. تتة سالي. On ne connaît pas son nom, c'est pas là, on ne connaît pas son nom. Papa, je vous dis, c'est bien, j'ai mis le nom, j'ai dit, ah, je vous dis, papa, je vous dis, papa, je vous dis, papa, je papa, je vous dis, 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 papa, je eto ni e buye bayi wa ke fi je nkan o le nu fo wa ne ne ja o nbe to le ro pe fa da ntu mu ta o te te ti ta o ti bi mo ni je kirun bo ni je me ti o lo olo e ja wa be ni ja wa sa be ro bi ja ro pin ta ina wo lo ba wa ja o me ti wa o ni ri lenu wa malaye an de die e bi ne lo mi mo ti ti te ku te te ni ya mi ta ku te te baba ta ku a ti do ko bayi o ma rom ji ni tẹtẹ pépà ayé àti ìta wọn kọra àkọrọ àmàgbẹ̀lá yìí o wọn àgbẹ ẹjìn kankanlẹ wọn ní ẹjìn kalokalo wọn ní ọmọ nàìjíríà gbọ ọpọ dẹdẹrẹ ní ẹwọn kó wó sí i owó wọn máa wọrú ẹ lọ kọbọ tọrọ sílẹ nígbà ọba kó tí o sì tó ń yòó sínú ẹmọ yà wọ àwọn kájà ni ẹnìkan ní oúnjẹ kọ jẹ o kọrọ ayé inú ẹmọ tó wọ ọwọ ni kọrọ àgbẹ bó ti ó lé làwọn kọrọ tọ́lá ẹ̀ ló fi jápé lẹ́bánà lùlù ti bẹ̀rẹ̀ ayé lùlù tọ́lú ẹ̀yìn tìlá ayé lẹ́bánà wa ó lè gidi ni wa wọ́n gba lójú bọ́ mi gbogbo ọ̀nà ẹ̀ ọ̀nà ẹ̀tẹ̀tẹ̀ ni ọ̀nà ìwọ ni ọ̀nà ìsùn ni ọ̀yẹ́ olóyè sura tó máa dànù ayé àti àti ẹ̀ tí wà ní sura kàwọn ọkùnrin ni ayé àdọ́nà olè kan àdọ́nà àti ayé àdọ́nà olè kan. ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون الا طلع يغني ولو ولولا اذ جاءهم باسنا الله ni ta pe ngba ti awa ba dodo yin igba ni mu wa iya ni je be ta dodo awon eyan ta de si to ma ra wa ra so pe olohun fori yan ta si tele to fe je wa nya yin a tu ba nbe a ni se ma ọlọ́nìbàmọ̀ lórí fún ọ ṣùgbọ́n nípo kí wọ́n tún bá ń bí ta fi kàn wọ́n ládẹ̀wò irú tọ́mọ nàìjíríà bá sùn lọ́wọ́ yìí ìbínú ọlọ́run yẹ ọlọ́run tá n ti ń jẹ wá lọ́wọ́ yìí táwọn tó ṣèjọba lánàá fi okun rẹ̀ lílẹ̀ fún àwọn náà fi ọ̀nà rẹ̀ lílẹ̀ gbogbo owó tí mẹ́rin central bank ní dọ́là ní sterling euro wọn kò lọ bí sàárè ẹlòmíì kọ́ lé fún owó ọ̀tá yìí pe ìjọba tó bá ń bọ̀ kò ní rówó náà yóò lè sọ ara lù. ìyálẹ́lá kún mi mọ̀ sáà kiri. ọlọ́run ṣe bá wọn lé wọn ilẹ̀ wọn tí wọ́n gbé ebí èyí lárúbáwá kò lè ṣe bẹ́ẹ̀ rí a máa ń sílẹ̀ tẹ́ ẹ̀ ti kọjá mẹ́tẹ́ ẹ̀ ti fojú rí ẹ̀ máa ń lọ ṣáàmù láti mọ̀ jẹ́yìn yọ kọjá lórí ilẹ̀ fàmúdáwà báàbù ayé ní sáwùdí arábíà sì yí gbogbo ẹni tí ọba ní sọkọ fata bá kú ẹni tó mẹba jáde lójú ọkọ bójú jáde ti ń sọkọ kí irú ìyàtọ̀ ọ̀hún fi tẹ́wọ́n kọ́ mọ́ra sọ̀kà ṣẹ́yìn tí ń kọjá lọ́mẹ́ ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ ẹbí lẹ̀ ẹ̀wọ̀n ẹni mo sì sọ́dà mo sọ́dà owó. wọ́n sọ ìyá nílò ohun mo ṣe ìtọ́ ọ̀nà àmàlà o.
Olorun le su lo se se egun ti won se olo se lo so fun ati mi binu si asajawu ani sabili Jesus se ni oko lojo ona te ni Olorun fe si wa kanu mustabshiri Olorun ni o tun an dunu o tun yo lori e won se baje won si tun an yo lori e nda won se yin Olorun gba won mu ebi gbogbo itan won ero kinu so tun komari so tun komari o da bi gba Olorun fi ru ejo ke lo de ton pa awon eyan ton pare be lo se ri ori nu lo ti bere orojo nu bo ti pare nu so bo orojo adi farsa ne ri han so da fi yo min han se mustamir tanzi on nasa ka anu a jaso olorun orojo ni bo ti pare ka bo so ri nu sa mu da wa ni olorun ni sa mu da wa na si bai mo si bai fun farsa na le nu ri hatan sayatan wahitan fa kan ka si mu tazer فكيف كان عدد والنذر ولقد يسرنا القران للذكر فهل مدكر وفي رجوني بو تي كولو رجو بو سوري لوتو عليه الصلاه والسلام يان كوم لوتي تي كيلو مي وا با تا وانا كو فاسنا لين حاسبا الا لا لوتي نتين نصح نيم تا من اندينا كذا كان يسمو افا بو تي كولو رجو اوكان بو سوري فيراونا ني wala ko jala fira awna nuzur kadda bi ayati na kulliya fa akhdana akhdas sumtadi abu farq khayr min la yakum amlakum darahum bizubur am yaqulun nahnu jami'un muntashir fa yakum samu rijalu wa yuwalluna dubur so to come the dark order of the matter awon to don pare ke lo de te pa wale quran chapter 54 so to come ali so ke ni ya dota kalo joko ti ka ka won to no so oya oloye wa ya adam uskun anta wa zawjuka al janna wa kula minha ragadan haythu shi'tuma wa la taqrabu hadhihi ash-shajarata fa takuna min adh-dhalimin wa waswasa lahum ash-shaytanu liyubdiya lahum ma wuriya anhuma وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إني لكما لمن الناصرين أكسي فَدَلَّاهُمَا بِغُرُورٍ أَتَنَانِي فَلَمَّا ذَاقَا الشَّجَرَ بَدَتْ لَهُمَا سَوْآتُهُمَا وَطَفِقَا يَخْصِفَانِ عَلَيْهِمَا مِنْ وَرَقِ الْجَنَّةِ وَنَادَاهُمَا رَبُّهُمَا أَلَمْ أَنْهَكُمَا عَنْ تِلْكُمَا الشَّجَرَ وَأَقُلْ لَكُمَا إِنَّ الشَّيْطَانَ لَكُمَا Ekaya kan si Ola bi to min ajamia Ola bi tu ba'dukum li ba'din adu wa lakum fil ardi mustaqarrun wa mada'un ila hin Oro to poro Olorun so fun a ninu oro ti an kekan yi tori pe ibe da ti do fun rantu Round two, last is talking in time and share. Round one, I felt that doom bell. I got a simple aya, taki, motor no fair two. Toribe, a jaw, tall on road. Nettle came at the engine as a soon, a joy I got a bomb. Along saw fun to that double for a pull away. Oh, yeah. Why, yeah, Adam was going to hand out. Along the book, the idea, Adam, you watch, Yahoo, Hawa, they must sort out to us, I am a good knowledge. E ma gbe na lu jana ibele ma gbe eyin mejeji e ma je ma mu ninu alu jana gbogbo n te ba fe aya fi koso ti me ni pe giye o gbogbo awon aforita faserun inu jeri an to ba ri kurutubi inu kefiru gbogbo afa
gbogbo afa ti ma tun kura ni pelu qurani awon ni tafsiru bil athar awon ti won tun kura ni pelu aya qurani ni ti o tun kura ni pelu sunna ni muhammad sallallahu alaihi wasallam ati qurani pelu aqwalu sahaba wal ulama nti gbogbo ma ngun ni pe igi yen olohun daruko e to mi yan ba wa nkan ta sikon daruko igi yen ni olohun so gi un straight for head tolohun ba wa daruko igi yen ta mo bi yo gede ni abi gi o sani abi be pe ni abi ban go ni abi apo ni sa ni je wu ki mo ri le mata bari ko ni fayda kankan no a ma je to pe ki se ta je na ni ko sa ma ni kankan ka mo ko di ti se akara sha mo afa atoto bo isa loju nbe to a be yo gede ni soja to mos e me ki gro fa ni oluka ku mi to wo ni awon afalu so ran jama won gbogbo ta so pata lo lese de to be nti won pe o wa ni lotodo olohun ko si wa latodo anabi muhammad sallallahu alaihi wasallam ilmu gebi sine nti be labi jana ta wo deri so ene ki to de ma lori o si ata lo ba so ba nabi ba so so oluka ku mi to mu lo wa re ni rojman bin zaibi ni e ma de di gi o awon ta so fun ma gi ti se ta be de di gi e da labo si waswasa lahum ash-shaytan waswasa tolohun sonu kura usubra bin nas olohun waswasa lahum ash-shaytan esugboro kelekere simon lokan oba mo lokan soro bawo yan se man so pe ohun lala ohun ni jesu jesu pe ohun pe ko mo agbodo mo alujanu lori jesu re o en tori jesu ga kan o si alujanu o dey find him you have found the devil o ti jesu iya kale be le mi ile to ti mi gangan ni o ni ma se lede lo re le ba ni ba si lo ba mo ni madam ara kunjo orun elede njo ale nu e pa elede re ke lo wa ile te mo ti se lede o ori je so lori ko mo se lede pe bi to ti lanu mo le ni la mi eleyi o e ni la nbe o oni jesu ti fase si mo ni yo yi lowo o o tun de keji mo to pe mo tun ba soro oni jesu lori ko nsin mo ba soro e ka oni jesu lori ko nsin ngbo de le ke ba ko leta si lando association eba n so fun ya ikoko elele ku legbe ile temi o orun re ndi mi lowo o ti o ba ti n ba te ba wa ri se aye pe in the ministry of environment in between yan ti fe jo en ba ndi eni keji lo ladugo sun in mu complain mi lo do commissioner ati PSC le o mo ba gba letter o su kan pe mo ofisi ah ma letter ma ton photo start e ba koro sin sale reminder ni letter e ton je fun yin o e se lori e o to gba to te lalaji n ba landlord ja ladugo emi ati orun yi o ti ni mi lara o a jo wa ko n ba fun mo ba pe anje ko ja o ba ni jesu lo ma sin christian kan mi sadili ki ba so ni o ni jesu ni kene ka kan sin elede iwo lo fe sin elede lo ko elede ku ni adugbo o n di a lowo ya ma sa tabiran ah mo ni e file mo ni ijo baba adasi mo di loru e ma ranti pe ewu ase pe ma letter lo si mi son fire e si fe kan fe jo sun olohun ti ma di pelu eyan ju ti joba le di pelu eyan lo e je n so fo olohun ni fori kale na fila loru ba so fo olohun olohun iya e ni mi lara ladugo orun oje kin ri mu mi in di na fila kan se dada ma olohun ba n pa awon elede ire ngba to si di aye after four n ba fe gbele pada ba sun won n pe lu ago marun ba ji pada abakira suba ta joko mo sase answers kare lo wa bere jo won da nkan fa awon elede ni ogun na won da mo jele fun je ni awon elede ne ti lo ku kiri o do ma ah bi mo se an gbo pe elede ku mo ya so fori kale fọlọ pe iwo lo a se ya ma ke o to sa leader to bayi mo dupe lodo re o ngbo odi jo keta won wa gbe oko kan de oko bi kanta bayi awon elede to ku ma ko sinu oko won ma gbe elede lo mo le mo ro pe so se na fila mi ni o ya ko nge wo wa ndu pelodo lo e esu ni won ri won ori jesu kankan esu ah jesu mo le ti ri olohun ni wa be ko ni ala mariama bo ta na abi ma wa ko ni inna qatana al masiha isa bin mariama rasulullah wa ma qatalu wa ma salabu ati subya wa inna lilikhtilafu fi lafi shakkin ma lam bimini lati ba adon wa ma qatalu yatin barofa ulai li wa kana la asfa lakina
o wa ni wa in min ahli kitab illa la yu'min bihi qabla yamuti wa yuna yama yakun alim shahida no sort ni sa yesu uluyi yesu wo bolo tiri o npa de yesu ni do na mo ni a iro te npa fa aguta no o so aguta ma npa ro fa aguta ni to pe owo awon aguta ni o so ko nje pastor ni o to bibi ori oya odu oya o ma do gbe ku ti e ni to en ti mun se nku ba ni si in ya nwa je laye keke ni ya ta ile gbe to mo ma ku lori esi ni ya to si islam olo to re ga ni li yubidi lauma ah ma wuri anu ma min sawati ma sa si si de beun ibe na ati de olorun ni yesu o so kele kele sian le mi tun e ko to olorun lati le fi ohun won to pamọ fun wa lati fi han wa adam ati awa iwo won wa ko saso lara won sugbon oko o ma ri o yawo yawo ri o oko olorun je ko ju won ori na ri olorun se abu fun oju ara yen won ori sugbon nbe su ti le ni won de so bi iwo won ta okun wa ri pe opa kan be labe on tin mi di odi o yawo na ri pe ewo ara mi lo wo yi lo ka ko an je iwe lara gi abuja lati bi olori esu o so idowo te ba ta o mo wa ti ni o e ti mo ko pe su ti te won a mo wo ni o mo wa ti o ni wo ti o ni wo so gidi yo ayo di le yo yo yan le awon te su mba je tin ba won e tin lo ese yaro e tete mo so mo e lo fo mo le ke njo mo lo gbo wa si ko ni le ni olo to ni odo lori bi oda se wo e ma ma so fun ladugo amo ni ta ni wo ri to ni o ba e ri to loko ri laye o lagbaja omo ya bi bayi boya o ti gbo ri omo re ti di meta ko si kankan won to ni baba e ma ti ri o awon omo blood bone ni o baba sun to ro ti fi e ha pe o se ku se yo bi ma ti o ni baba iya abu na se pon lo leyin oko mo bi pan o ma bi ma pa won mo ni eru ya ni wo ru ku ti e ya ti o ni la kaye iwo bi o so do baba re oko ma ti en bi o ma ti o ni baba o leyin lo oko mo bi pan o pan buku ni ya ti o man tin se o ya o jari wa qala mana akuma rabbukuma an adi esu so ma pe olohun dede se gi ile wo fun lati de so ori re illa an takuna malakai o ro lo ma pe te ba ti je di malaika bi ti bulu se ri ti israfil ri ti israfil ri ti mikael ri be re se ri a o takuna mina khalidi olohun pe te ba ti je so ki un gbe ni re ma be ni te be je e pada ku e ponu gba nu wo ro ko imane e je je wa ko sa na mu me o ni wallahi tallahi mo volon bura fun ni e to jo lo mo so fun ni inna lakuma la binna nasi ko ja na wa na si afun mo se na si afun ni wa mu e gba ba mu e ma gba n bo ba ji lo fe te ma po ti mo wi e dara yin le bi fadallahu ma bi guru olon do to mo so na lo si di gi un pelu e tan Falamma dhaqa ash-shajara Olorun ni igba ti won de soro gi tan wi tan Badati lahu ma sa'a Yo wa do koko fa ti an koko lu ara mo na Wa to fi ko Wa to fi ko ya su si ba ni alayhi wa mi wa fil janna Wa nte we lori igi an janna ma fi mboju ara Okan fi mboju ara ya fi mboju ara ya fi mbo aya re ti bolu ti tan me Olorun wa ni wa na da wa rabbuma Olorun wa pe won Adam ati Hawa alamu ani akuma antum se wa se igi ile wo fe pe ma se die tele wa kun se so fun yin pe se inna shaytana lakuma adu se so fun yin pe ota to mo jwe le su je fun yin se so fun yin esu tan de bi ti mo de ba se oyiwo Wala robba na zolamuna Amete ti won lo ba ti sabu se mi ara wa o ko na ma cha ti se o E ti ro fi bi dambe no je we se to ba fori ji wa ko ta ga hanna ko pada ke wa la na gunanna min al khasiri da ja ja mo do lori wa o ko fun o Wala bi du min ajami Olo ni so ka ku la je ma lo re bi fori ji e ko ko lori le na Wala kun bi ardi mustaqarru
ta gugu aye le le wo to bu o nbe laye o isin sise ti e lodo nini obi olorun bi anviri la lo mi yuba fun kola inaka min al mundari la ila bil waqti al ma'lum elo ke musatu ni jiro wan ta pa 15 be no so ake obi olorun bi ko lo nfio le dijo ta yin to pare olorun ni mo ti fi olorun dijo na o pray ti lori edo nini ti o simi bemi ateyin o se ni ko wo re ka lo moju to loju ona tawon afa ma ntenu ma pe a fe bo lowo Yesu komo la pe a lori eni won so awon nkan popo won awon aya ku re pete o to e ka ke o ara yi lo be ni o oro re po nu Qur'ani po oro e po nu hadisa ni o sa ara yi wo be ni o lara re o ni pe ke e ma sha a'udhu billahi minash shaitonir rajim gbogbo gba temi wa ba tin ro nkan ki nkan nipa olohun nkan ki nkan nipa ileri to lohun se pabija na wa ina wa afara soroti wa ike nbenu sari ya nbenu sari temi wa ba tin ro bayi esi ti so pa o su bi ana se onoji gbogbo gba te ba n soro pe ara ni o nbere kan ko ti ri npe wo olohun so si wa bayi wo olohun bo lutu re wa bi ke beri kiriyo tete ma so o su bi la ana se onoji Olorun be gbogbo.